bó bá olúgbọ́n tó jíire ló gbólé o. mo ní bówó ìrẹsà ọkọ̀ jíire bísíkì tó bá ti jíire bí Ọlámilékan bá ti jíire bí Àjàdí bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ ni o. happy birthday to you o. CEO Skidowater TV náà ni mo ń ké sí lọ́wọ́. Ọlámilékan ó yá járe ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. mo ní mo fẹ́ délé àwọn bàbá rẹ̀ gangan Ìbàdàn Mercy Ìgangan. ọmọ ìlú Òjó ìlú Àjàyí ìlú Ìbíkúnlé Alágbàlá jayajaya ìlú Ògúnmọ́lá ológbòdo kẹ́ríkẹ́rí lójó ògo wọ ṣòkòtò kẹ́ńbẹ́rẹ́ bí ìjà. ọmọ arólówó sọ̀ọ́bọ́yọ̀kẹ́ ọmọ àríkẹ́yọ̀ gbọ̀ngàn òjò láró mi wẹ̀ nílé arólú. ọmọ ike mi ò jọ tọ́ ya mọ́ ṣe gbé mi fóya àgùntàn mi ò jọ tó sà mọ́ ṣe gbé mi fòsà láwẹ̀ eégún di mẹ́fà lópin lé o. Àjàdí kìíní ṣe tóbìnrin ó máa wo Gbàgàlá di mẹ́fà nígbàlẹ̀ èmi ní ṣe tóbìnrin ó máa wo nílé bàbá tó bí ọlọ́mọ ẹ̀kún ṣe mẹ́fà ẹ̀ ló gbogbogbogbogbogbogbò èmi ní ṣe tóbìnrin ó máa wo nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. ààrẹ wá ọmọ Ìbàdàn yìí ti gbági mọ́lẹ̀ bẹ̀rẹ̀ ìjà nílé bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn kì í bá ní sọ̀rọ̀ àmọ́ bẹ́ẹ̀ ní ìrọ̀gùn Ìbàdàn kí ni ìsọ̀rẹ̀ sọ́ọ̀sọ̀ ni. happy birthday to you, long life and prosperity to you. Àkànkẹ́ Chantal mi.